Ìpínlẹ̀ wo lẹ ti wá? Ìpínlẹ̀ Ọ̀yọ́. Ok, ẹ dárúkọ ìlú márùn-ún ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìlú Ìbàdàn. 1, Ìlú Ògbómọ̀ṣọ́. 2, Ṣakí. 3. Ah, Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́. 4. Ìlú Òkè Ògùn. Òkè Ògùn. Òkè Ògùn ní Ìlérò. ìpínlẹ̀ wo ni? Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí. Ọ̀yọ́. So ẹ bá mi dárúkọ ìlú márùn-ún ní Ọ̀yọ́ state. Ìbàdàn. Ok, 1, Ọ̀yọ́. 2, Ìgbọ̀ọ̀rà. ok, 3, Ìṣẹ́yìn. 4, Ṣakí. ok, Ṣakí. Ọ̀ṣun. Ọ̀ṣun. Ẹ bá mi dárúkọ ìlú márùn-ún ní Ọ̀ṣun state. Ìwó. 1, Iléṣà. 2, Ifẹ̀. 3, Òṣogbo. ok, 4. Ẹni mẹ́rin. Márùn-ún ni mo kọ. Ok. Ó kọ ẹyọkan. Ọya ẹyọkan ló kù. Mo tún Ilé Igbó. Ilé Igbó.